tori pa wo lo fa wojo wa wa pa ni be gala ya ka so ti to wa o de ni gba laye lori ododo ko ma se ni tajo afale lori adama adama ale ilo jo ti won o soro yi oro anabi yen wa ni mudiru nka ti e ba wa ri afa kon laye ti e ba ri afa kon to ba fi le sise debi oro yi to ba fi le ka adesi yi to ti le ka adura yi ti o ba sunkun kosinuru islam lara yi imole esin o si lara yi ta ti won ba wa ronu pe won lo pa mudiru lekun aja ti pe bọlọrun se gbadura nabi ni taif lori oro yi be lọrun se ma gbadura mudiru lo gbogbo e to ba sabosi mudiru workers tori pe iwun ti mudiru ntori e sunkun ti o yi awon eyan won ba mi so wallahi ta lai ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ rò ó ìjà ẹ̀sìn ni mudiru ń jà ìjà ẹ̀sìn ìsìláàmù ni mudiru ń jà anábì tó sunkún lórí ọ̀rọ̀ yìí njọ́tí ànábì ń ka àdúrà yìí tó ń sunkún tànábì ń pe ọlọ́run tó ń bẹ ọlọ́run lórí àwọn kẹfẹ̀rí lórí àwọn mùsùlùmí mùnáfíkì náà tó gbẹ̀yìn ọ̀yọ́ méjì ló pa ànábì lẹ́kún kẹfẹ̀rí àti mùnáfíkì ni àwọn kẹfẹ̀rí wà tó gbógun ti mudiru àwọn mùnáfíkì inú ìsìláàmù náà gbógun ti mudiru kó jáde lẹ́nu ẹnìkan tó jẹ́ àfa àbúrò yìí mọ́ ọlọ́run abìyín pé mudiru àdúrà láì àbúrò yìí mọ́ ẹ̀yin nìyẹn ọlọ́run nìyẹn mi wá bú ètò mi lè wá bú àgbàlagbà mọ́ àbúrò yìí mọ́ lórí gbólóhùn pé mudiru àdúrà láì ẹ̀yin nìyẹn ọlọ́run nìyẹn torí wípé mudiru tó ń sunkún ọjọ́ tí ànábì náà ń sunkún lórí irú ọ̀rọ̀ yìí ṣé ànábì ò ní ká pa lórí kí ó kó fìyà jẹ àwọn kẹfẹ̀rí ni àbí kí ànábì fìyà jẹ àwọn mùnáfíkì kó tó wá torí ẹ̀ pé ọlọ́run tó bá sọ fọlọ́run pé ọlọ́run bá mi pa wọ́n rẹ́ ọlọ́run máa ṣe fún ànábì ó ní ká pa bẹ́ẹ̀ bí mudiru náà ṣe ní ká pa lénìí kò sẹni tí ó mọ pé ìjẹwòlé ọlọrun ló ń bẹ lára mudiru ṣé gbogbo ohun tí ẹ ń sọ sí mudiru lórí social media ṣé mudiru ní kápá láti lo agbára ni tí bá ṣe sódù ìbẹrù ọlọrun kò dàrú nínú ayé ẹyin náà mọ pé ẹ máa dá orúkọ kò sí àwọn tó wà nínú ipò nínú ayé lénìí tí ò mọ tó ń jẹ mudiru markers kò wá fẹ́ tí mudiru markers máa wá pè lórí aago wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀ mo fẹ́ jẹ́ kẹ bá mi dá sí tí ò ní dá mudiru lóhun ṣùgbọ́n mudiru ò kì í lò ó torí sódù ní sódù tẹ́mi gan fún ara mi tí mi ò fara mọ́ torí pé àwọn tí wọ́n ń hùwà yìí àwọn náà ń kọ́ àwọn kọ́ náà ń hùwà yìí àwọn kan ló wà lẹ́yìn wọn tó fi ń rí ṣe àwọn kan ló wà lẹ́yìn wọn tálùkù mọ̀ kí mudiru ní ẹ má ká kódà títí kan pírẹsidẹ́ntì tinubu ṣùgbọ́n mudiru ò ní lò alimọ̀ṣàṣàn tẹ̀mí ṣáṣọ ògbóná alim ìjọ tí wàhálà kọ́kọ́ bẹ̀rẹ̀ nù ayé mo bá mudiru sọ̀rọ̀ rí mo mọ̀ èsì tí mudiru fún mi bí ò tiẹ̀ tẹ́mi lọ́rùn mo kí irú sódù wo lélẹ́ ìwọ lọ́hùn mudiru ni pé kí làwọn máa wá torí ẹ ṣe gbogbo nǹkan báyọ̀ wò lè ṣe mo tún gbọ́ lẹ́nu ọmọ akíìmù ọmọ yàrá yẹn pé mudiru competition sì sojú mo tún búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi ṣe pé fúlàní ti dára yẹn bèrè lọ́wọ́ fúlàní èmi fúlàní bàbá bàrígà kájú ẹ̀ la competition ti kọ mudiru ò mọ̀ ń pa ẹ̀ nígbà tá a kọ́ tán la lọ bá mudiru ni pé wọ́n ní pé mudiru máa ní ìdí láti wá kọ statement torí orúkọ wọn wà níbẹ̀ mudiru kémi lọ sí ilé ẹjọ́ kí wọ́n lọ sí kóòtù kí wọ́n lọ kọ́ sí jọ́ọ̀fù kí wọ́n lọ kọ́ statement ọmọ ìyá mi nínú ẹ̀sìn ọmọ ìyá mi ni wọ́n ọmọ ìyá mi ni wọ́n láì mudiru títí di sinmi òdúnwò the station kẹ́ẹ̀sì tí wọ́n ń sọ yẹn ó ti wà pending bẹ́ẹ̀ ẹ bèrè lọ́wọ́ fúlàní ìbò ti dára yín ó ti fàbò ti dára yín ẹ bèrè lọ́wọ́ ẹ ó túmọ̀ sí wípé
be wo Olorun yen ti anabi Muhammad ni ti o lu agbare ni mudiru na ni ejo to wa nsele lowo lowo yi ona won ni mudiru to wa para pa mudiru lekun I ti o wa aye gbogbo awa muslimi tu wa la to da wa la ile gogo lele yi o tori pe won so pe yes aruna ta pe molamu ni Boko Haram lo tori e da wa la ile ki lo bi wa la ki lo bi Boko Haram eyin eyan se ki so oh my god e mo pe olorun fun wa lopolo jo wa lo ejo se ki so ki lo bi Boko Haram mudiru markas awon le to koko fura mo wi pe awon hadith kan ti wonu Sahih Buhari ati Sahih Muslim ni te gugu a muslimi da kale daju ko iru ta wa muslimi o de fura ni wi pe se ti Sahih Buhari yen Sahih Muslim yen gugu awa ta wa laye leni gugu awa ta wa laye papata gugu a ba Sahih Buhari a Sahih Muslim nu a lo nu aye ni gugu a ba ninu aye ni awon ota ese ti towo bo mo so pe mo la mo so ma ti isa jabi ni ofura awon ota ese ti towo bo nu awon hadisi yen won ti yi awon kokon pada nbe ti gbogbo wa ta wa laye yi ti a adaye original adaye ba won ti towo bo oro anabi ko ni pe ke eyan ma pa eyan oro anabi ko awon ota ese lo ti bo won le bi bo o le bi ba islam jani alquran kerim ni kan ni won towo bo kola titi ko ti awon tijaniya ti won ma n gbe kiri mo la mo so fun lo si program kan jo kan to da si pe won gbe yin lowo mo la mo so pe se lo to ni anabi bo modun mefa sun anabi ti ma bo modun mefa sun anabi ti ma bo modun mefa sun anabi fa ita modun mefa sun modun mefa o ba fa o fa ita modun mefa o ba sun modun mefa gbogbo oro yoro anabi kan ti mudiru so niyan ti mudiru fi dota gbogbo won o pe e ti ka wo isa won hadisi yi oro anabi ko eni ba ni won se islam mo inu hadisi yen o ni epa eni ba ni kini kan to ba epa e ba ni le epa pipa pipa ti poju ninu hadisi yen ohun ni mudiru so wi pe e je afura ti mudiru so niyan o hadisi yi ni awon Boko Haram wa dojule ni bi gbogbo awon aburu ta awon Boko to ni pe to bi o pe nkan ni Boko Haram iwon temi ri lori media le mi fe so o now mudiru o wa so pe ti ka fura sawon hadisi ni Mola Yusuf wa koko lo grand interview lodo sayi ibi ti wa lati bere leyi o Mola Yusuf wa lo grand interview lodo sayi she too en to da wahala le gogan Said she too en to da wahala le gogan ohun leleyi o mo de ma mu eri ewa o ibi ti wa lati bere gogan leleyi mo fe so fun yin o mo la mu so wa lo Said she too tori pe Said she too mu bumu diru nigba na mo la mu so lo si London jeje mo la mu so ti lo si UK no wa lo grant interview lodo Said she too mo to wa sele nbe mo la mo so wa so oro nipa oro Sahih Buhari e pe ton ba ri afa kan to nta ko Sahih Buhari e lo mo pe oke loro e ti wo wa ki se sale indirectly o pass message ohun lele to ba ti n bo lele yi o e je play fun yin to ti n bo lele yi o fun wo to ro o ba ye o e ma gbo ohun lele yi o Olorun sha mi je kin ri o dun pe mi lo system oke ohun lele ọ̀rọ̀ sáyidì ti grand interview yìí. kékeré ni kékeré ni wípé ẹ bá ní àfáà kan tó bá ti lè condemn Sahih Buhari Sahih Muslim ẹ ti mọ̀ wípé àwọn àfáà yìí wọ́n ní ìdílé máa ń fi ọlọ́run wọn lórí ni. ó ó àwọn àfáà jàgbàjàgbà. bẹ́ẹ̀ ẹ bá ti rí bẹ́ẹ̀ ni tí àfáà kan bá ti jáde síta ó bẹ̀rẹ̀ sí ní condemn nínú àwọn hadith ti gbogbo àgbáyé tí mo fa àwọn àbá àtọ́jọ́ ní wọ́n panu pọ̀ ó túmọ̀ àti ní tìkì lẹ́yìn alukùnbá lọ́kàn
ni so ibu kan ni ta ba wa ori ta mu so ibu si ta ba wa ni awon apa to to ba be ni ko ta so ibu wa ni ta ko ta so ibu si o wa ti gbo ma la ti gba ne o o o ta ko de ko ko ke la ba wo ti ni ti le ba ti ni pa ku sa to ba wa Mumbo, voice ye or Tony Yemma Parasala. Now, but what he bope? So he worried to put you so rare ye. Nemo la musu fori fasi no foro le lori oro iwa dodo mudiru wan on se conference mudiru wan se conference lowo mudiru se conference mono ti january 2020 ni mudiru wan se conference lowo won wa invite awon afa won invite safi jamiu adegunwa Mudiru wa fe se adura. Mudiru wa fe se adura fun Safuja. Won se adura fun eyan, won se adura fun eyan. Won wa fe daruko Safuja miu. Iyan kan ninu awon afa to wa gbe wa daruko won ni eyin Mola Yusuf. Isadura Mudiru wa so wi pe iro o. Mudiru Yusuf won fe se adura fun tori pe aimo kan po lara e. Ti o ko du enu Mudiru lo. Ma pero ayi mo kopo lara e tori pe o nda si oro Sahih Buhari Sahih Muslim Mudiru wa so oro kan o bu o ma pe Mudiru won o bu o ayi mo kopo lara e yen ipo nda si Sahih Buhari Sahih Muslim wi pe se to ma gbe Sahih Buhari le afi Sahih Muslim so le da ka won like won se ibu ko se ibu she to ba gbe ile lo to se mo la musu le daka atal an tidi de sin eyan won se ebu so that Mudiru wa so oro kan won ni cho ko mo npa o de mo lo to ko se ebu e wa gbon ti Mudiru so e ma gbo bismillah e ma gbo Mudiru ye ya re ma gbo ni so bo je
social media na wo Facebook na bi modi ro se ye ara re o ye ara na o ye ara re na family o ye ara re la re awon ikasi o ye ara re la re awon awon to baba ba lupa saje ni je wallahi e to ka ma dero fun ka ma soko fun ni yo no ba se re now adipodu wa pada wa so eleyi jade pe o je ko ma fun kun fun modiro oro yi ni mo play ninu video mi kan to lo toju to se la pe okoromo ni pe o je ko ma fun kun fun awon ninu ile awon oro yi ni mo play mo wa pada wa so mo wa direct e si ile won o wa yo oro eleyi ko ninu video yen o wa n gbe temi yen kiri se ti ri e je ni so kini kan fun yin ti e ba ma ba ologbon se ejo iru awa bayi terrible video ten doctor yen e le fi se ejo nu waju iru awa bayi amani ke lo gbe fun video wa ni tori mo mo ti won fi cutting video se mo mo pa e dada oro to wa di pe mo la musu ti be si ni won ti ta si modiru gege bi omo kewu to ni alubarika to fe sori re ko gba ta afa e ba ni ko da won lohun ko to ba di bu afa yan eyan ma daun ni la fa isa na ka ro fi gbarata iko bu afa ni tere iya iya ti mo mo afa isa na ka nje lowo lowo yi omo ale morikas won to ba se die saluno ka po omo ale ni gbogbo mo so so tara ro morikas wa ni pe a se ju e po gbogbo on to kele pe o ye ba pa ta olowo ni fa morikas se fun yin mo so be a ni ta tuwa ni orufo be tori pe njo to fe ko le kewu yen njo to fe ko le kewu yen o sha dehun pe isiabu fil aridi e ma lo sori ile bi kini hun e ma defend ile kewu yen ni to ba tori pe bile kewu yen se rile ni o defend ile kewu yen mo olohun bi e olohun bi e to bo bo to fi se fa rile ni ile kewu yen lo ti ri koda kan to ba so wi pe o ba le kewu yen se mo to pe ya si esa lo na kan je awon to fi aje ni kan ko lo fi aje won pa won po lori esa lo na kan ni awon ni esa lo na kan o pe yan kan ni boko haram ki lo wa lo bi boko haram kato wa so bi ti olorun kejo de buka mi tin goju fe goju now e ma gba pe oro hadith annabi oro so yi buhari o ti wa nle to je wahala isana kana wa jade o wa so oro o na wa fa ya won pada kere ke sana ka ni wa ko lowo ti emi do fara mo ibi ti o to oro ba de ja so o iwa ko wa le wa re si anonoka ti won ba fi le buli afa e bayi ko fe mo be ni yen se to ninu aye yesana ka ni ati face mo le so mo yesaka gbogbo ja ko ni yonja so mo so fun ni da na mo yesana ka mo fo ko afa fara shiri oro se bi oro afa yen wa soro wa talu mudiru yesana ka wa se poster o wa soro pe o fe so oro mo wa pe mo ni yesana ka ti gbogbo ja ko ni yonja o kan ma fi ota fun ota mudiru ni ma jade lori oro yen amo tori ife afẹ ife yen ti po ti mi re le blame we o pada jade koda nu video yen pada soro o tun pass message se mi na pe kaka won yen fun wa o yen ko fe lo ti o ba ma soro wa koko ko ejo ko to koja wa de ma be ni statement e bi oyinbo ti mo so ngba na olohun je saka na mo so si ngba yen to bi lo gbe yin ko mi de withdraw yin boye dola bend your statement ibi mo so okay on wa bu afa e niyan won ti so ta afa e lori nkan ti ko mo npa e o wa jade wa ngbe ibu ki wa lo bi boko haram o ma de pe won boko haram ni ki won de pe won boko haram ni won de pe won boko haram yo to bi boko haram je so fun yin o ki ka da la kai wa pada ibi ko ni ma da ejo mi de kere mi o de mi o be courage sana ko ko se ejo abi ko bebe mi o courage e but in our song ti mori ki lo bi boko haram shikau boko haram shikau olori awon boko haram I have the video but ono video yen jin gbogbo ti ba so e ma ma ja mi shikau lo so oro kan Shikau sọ pé ó ṣe fídíò ó wá ní àwọn atẹ́rí yìí o àkídá tànà àkídá tó hálì súnà wà jàmá Shikau sọ bẹ́ẹ̀ Shikau ní àkídá.
media tana awa o si ka won show awon boko haram o wa ni awon ta won ri yo igbagbo awon ni alu sunna wal jamaa o wa ni wa doctor na wa doctor na kini ga kilo ga idi wa kila follow ta fi sepo ta nse ta npayan ta nfunle ta nfunati ta nfun church kilo ga idi wa kila gbojule oni wa doctor na sahih buhari wa muslim shikamu sabe o shikamu ni wa doctor na sahih buhari wa muslim ni do lo ga idi awon ti mu di wuri asin so tele pe gbogbo ti wa awon kokon wa sahih buhari oro ti awon terrorist ma ma lo ni koda saudi gan to print sahih buhari won ti yo gbogbo oro yi ko nbe sahih buhari gbogbo bi pipa yen saudi ti yo kuro nbe won lo mo saudi won lo mo pe saudi gan to je duwesi iwu ti mo diru so gan niyan o odun ti mo diru so yi na ni omo oba saudi jade to so pe gbogbo oro pipa ninu sahih buhari ko lo yo kuro nbe don to fin pa muslim ni terrorist niyan gbogbo ori terrorist ba wa nile aye yi to je muslim yi ti ra ran ma ngojule be ni sika wa so pe wa doctor na don ta wa ngojule o ni sahih buhari wa muslim cha mo pe sika wu o ti fun ani guideline cha mo pe o ti fun ani guideline awon ta won jo wa ninu group akoko nbe eni ba je pe iun ta won bojule a ni sunna wa jamaa la won sika wo so be mo ti fi lowo o ko ta ma lo won ni lowo o ko de wa doctor na du ton guide wa so yi buhari wa muslim o so be a de ri ninu awon afa yi aburo yi ma ninu awon boko haram yi nigbati won sese fe bere wahala won wọ́n rán àwọn èèyàn méjì kan sí mi gẹ́gẹ́ bí ìlẹ̀rọ̀ náà ṣe rán èèyàn méjì sí mi kí n máa pọ̀ wá nínú gbogbo onígàǹbàrí náà làwọn boko haram náà sẹ́ndì yẹn sí mi pé kí n máa pọ̀ wá sínú gbogbo sàbí kí n pè bẹ́ẹ̀ náà ni àwọn ṣíà náà wọ́n tún pa àwọn kan ní ṣíà tí olórí wọn gẹ́sẹ̀gẹ́sẹ̀ kí ìjọba mú ńlẹ̀ àwọn náà ti ránṣẹ́ sí mi rí àwọn èèyàn wọ̀nyí tán bá ti rí. ọlọ́run dákun máa pa mò ń dérò kíákíá nítorí pawó lọ fáwùjọ wa wọn pọ̀ níbi ká láyà ká sọ títọ́ wọn ò dẹni.